Able TV, dependable TV, incomparable. We are the best. Reliable TV, Ajana Kukoja Mori nkan fi ri. Awo mo dudu wa, eje mo to to si wa. Awo mo dudu wa o, eje mo to to si wa. Won ni ka begun le, ka borisa oja o. Ka bolu bobo tiri bo baba enu. Nigba na loro waroju loraye o awon modua eje amo nto to si wa nibi ta ti rede yi nja amo nto to si wa bi leyan mo yoruba te nwo mi te ngbo mi ni tokun itobiyin bo ki yin e ka ro e ga san e ku iyale ta e si ku asale ngbogbo bi e ba ti nwo eto yi ni reliable tv ni gbogbo gba eyan mo yoruba mo ba loro labala ti amu wa loni Jaman to tosia. Gege bori unti wi. A meto. A moju. A marao. Bi unki nila. Bobo ama yo bati won si bi. Lori oke. Lori oke ekpe yi. Won foju to wa. Won feze to wa. Ni bata mben keke. Titi di bata wa yi. Ba won ba ba wa ba foju ba soro yi wa. Baba mo alo le. Ki won la le do le un le. Baba fonje lo wa. Bata mben mo jesi. Tambe ni atole tan fun lounje o ti ni bi awon iya tan bi a bi won se fese soro ti o si ye wa nitori pe omo yi o ba ni a asa ti se nto ye apupo pupo ni o se mi lana pa awon ti won lasa lawon roke ohun ti won lasa to wa to si wa si wi pe awon na wa nla juju a lo won wa fi olaju won fi fi bready won fi nku wa lumi obe je nja mo nto to se a Ah, mon kameji, lawa mo yoba, biko se ijeni lese. Tembele kun, bo pa oba, bo ba opa, bo ba obu lese. Iwa jume ni oju o, ogun lara. Se binti mba adoranu, lawa mo yoba, ona wada ti ede wa okwe kan, ona wada toro wa yira wa. Ni bata wa gano se ta ti dekun, ogun lara eti mba afira yi. Aso ni episode kan, I did drop re fun omo araye wo nibi ta ti ni sogun epe awon olugbe olori ile yoruba so ninja ni wi pe ede wa ni yira wa un ni se pe ni abi afofa awon omo yoruba gangan oro bo nbe loni o labara ta wa yi wi pe nja mo nto to si a uruko mi ni akola ole omo abada loju de le fe emi la mo joke jodo jowere pe joto ti labe labe are ke gbare oloko mo bi ri wo se moko emi lo fra bure Ada de wo remo doba ne nla ki won fe oyi eni ba ki won nro ebora burukuburu yo boru won laso awo aja o ni gboke yin oyo iran awon agbo ni kan ki wo re siko me awo so to taye egbo ni e ran mi leti igba kan e pele pele ni ga se fagba ba pe laye o agbale kan ni o le kan ni bi ape laye agbale kan ni awe ori iya mi Otito ni yo leke aye Otito ni yo leke lorun Otito ato wa oguke agba eyun fa wa tan so to lori jangbera ti nlo yi eyun freedom ti a agitate oduanisa ti takota bon pariwo re kaki lasiko yi asiko akiesi re o fa omo yoruba ti awa omo juja atejo ogun lara ta wiun arakunrin ti won soro re e sese n gboro re o eyi arakunrin ti won pe ni Adeyinka ti ti rojo kaki bi ero logi lori ero lori Instagram YouTube kaakiri to joye soro soro awon moro soja won ti won soro ki wa ni ka won logbe gin gbegbe gade boyo wa se ngba na aseyin mo ri asa se Mr Adeyinka e ko ti foju mimu won arakunrin Adeyinka ti so tan kaakiri le yi eyin eyin le yin mo tan oju ti ni Sunday oloye Sunday Igbowo Oloye Sunday Igbowo Igbosa oju ti ni eyin wa nbe nigba ti Igbowo lo fowo suwo popo lawon Fulani pe ki won lo le pa Dr Aborode abi Adeyinka wo si wa nbe iwo wa o n soro be nti lakaye do to soju de emi la gbe emi laju arakunrin Adeyinka yi na iwo lo mo tan political ambition awon PDP awon ni won pa Dr Aborode to lo le kawe gboyi lati oke okun wale PDP won jo sign awon document kan pe won jo pin
tori we to tori 2023 lesson itin boy pe Dr. Aborode wa gba awon tan were lo wa suka ki evidence wo lo ni gan ara alakun ade yin ga ateyan mo yoruba ti e ki ronu dile to ara won kan tan tin comment ti won tin tele oro arakun ade yin kai be ni pe to to ni won wi bi pe apayan ni oloye Sunday Igbo agbe ni pa ni iti n payan ti pe fa won egbe oselu PDP e ti se o le ni firewo lu se be bere ba firewo iwo se feyin wo Adeyinka wa ngwa uruko o fe loruko lasiko ti agitation odo anisan to ti te alowo tan o wa ngwa gbogbo ona lati le popular o fe di olokiki o wa fe fi ibaje eyan kan o fe fi loko o le ni ohun e fondun aye fe gbo obo lere ti je leyan oko afategun nikan o le ri o gbogbo teyan ba fi rose laye e gbagbe ko le bo sase yori ajiyan e se fayawo iwo se fidiwo awa witan eni Sunday Igbo kawe ko kawe ko kawe so toro dile re ni so toro bedele awon iya yiri ni eyin yo ba se prove by na to se pe ogun lara na lo sun wa debi ta de loni gbe tan re pa mo o ko mo ba de leyin ni di yo to ba bo o e bo ba de sale odo bo ba dog mo mi nsale iya ti baba re lo ro ko pade o foju ko lu eri nta wa wi fonu ko tete lo le le ni bi o ti fi bu mo fi baje eniyan sayo ori ni ndi fagbade orun ni ndi fagbeji gbaleke ori ti o dade ninu agogode ni ti wa fi Sunday Igbo le o en tele du mare fe yanu en to sa o ke fun wa nu pe ti o gba wa lenu iya pe ka won Fulani lo le joko gbogbo ipo to daaju ni Nigeria yi ta wa se bye bye si awon Fulani ni won dominate awon ni won occupy gbogbo opo rere awa ma omo yoruba won so wa da so nu le ni ragi awa ole oloye oba fe ma wo lo ti dologbe lo ni looto to ra won kan ni awon ni won igbagbesan ti won fun awon Fulani laye ngba na a le dologbe le bi leyin won gbogbo ala lowo nbe o bi lu iseri le ni gbogbo ala lowo me arakun ale yin ga lo le tilekun mo ibaje eyan we eyin na ti lati 2002 le yin ti agitate bo eyin le kokko bere ngba te ba bere ango egun to ba koju ran ni wo gbeyin o wa boro je o tu wa lo le menu ba oga ti wa iba re igi adamsi logun ofe o o tu lawon tun ibi ti won pa yan si won gbe ola ipere yin ga o si se alaye to po emi oro iba re gani adamsi atawa agbagba yoruba professor banji edakun eseto ki won arrest arakun ade yin ga yi ko le ba asalaye lekun rere ki o mu awon eyan de ibi ti oga ti a iba re to lo npa yan siun tori gbogbo yibo bo woni only sin is believing eyin o le soro to yi lori ero ko mo le ni evidence e to je ni o to muna doko won wa wi fun o labala yi pe ko le lo fi vedo leri ororo balu to ti fo o ni won sewo si o du anisa o ti te alo lagba lo olohun eyan mo yoruba e fe yi sapere o ota awon olude na o du anisa won le gba kan ojorin lo otapo Adeyinka re gege bi apere awon kan ti e murimu won sasikoro won sasikoro awon se baje koro se bi gbangba lati riteni yi ojoye gbagba la santa awon tan be koro ko ta fojuri iwo to nwo mi yi gangangan yin boni aye boni wo wa gan pelu odu anisan ori ero le tin zoro e le e ni confidence lati bota ka mo bi eja fun gangan ama o beyin oke ba gan ri ki agba bakoko aye bako awon egbe agba lode orun ni alukoso aye o atalududu orun won ti lu bembe won lu kanango to nkoso ni ita wile ni akasa isebe tokunrin dobirin toni ita fe gba yo ni de lowo pe yin o ba oni nisimi lori lede baba wa ti won gbe mi awon eyan ti won ja awon egbon wa gbe yi teyin tu yin sote te tun bua ona lati dekun pe ki Sunday Igbo ati awon eyan atawa yin na wi pe a ni le gba bigbe ba yagbe aya re ni eko belulu ba faju o dare ni fale gbogbo ibi te ni ori ara yin le eko tomo tomo lagba lolo fe yin yan ti wa leyin ojulo omo yoruba tata te fe ki omo yoruba dekun igbe kike e wa tarodo e wo ye ti won ta tomato awon iya wa bi won ba ra ta wa nta osan won le se be mo nu ile se ya wa bala so friends my li eyun ti dopin gbogbo en ti en dijangbera yi adupe lowo yin o
ẹni se lasan o lagba lọlọrun e wuri so pe ni ku wuri wuri e wuri le ni ku wuri wuri opakuku olojo ku yi ku dandan yi o apo sasamura ki gbe ni gbogbo en te nawo sini ajo yi gbogbo te be America London te wo ri live tv te se n gba ni wa daada adupe lowo yin e na ni towo yin e ma rowo na e ma rowo lo e si kere oku dele lagba lọlọrun odo ni san lese kese exactly ri e ma like facebook page yi o ken ti ma subscribe si live tv oyi o po bebe po nbe gidi gan te tu si ma gbadun lose tu bo a tu mu akoton wa akọlọ mo bada se ire o.